My dear listener, you are about to listen to a message that will touch your heart and life. You can request for your own original copy at the nearest reputable Christian store or contact us personally. For God's sake and in your own interest, don't dub this message anywhere, anytime, for any reason. You are warned. Ọlọ́run àgbàlagbà dúpẹ́ púpọ̀ ní ọwọ́ rẹ̀ lónìí. A yìn ọ́ lógo fún ohun tó ní lọ́kàn tó ṣe fún àwọn aya ìránṣẹ́ Olúwa àti àwọn ènìyàn rẹ̀ tó ń lò gẹ́gẹ́ bí obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. A gbé ọ̀gá lọ́pọ̀lọpọ̀ torí pé o ti ní ire lọ́kàn fún wọn. Bàbá, mo gbàdúrà ire tó o ní lọ́kàn lórúkọ Jésù Olúwa ṣe fún wọn. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣiṣẹ́ láyé wọn. Ká jẹ́ alábùkún nípasẹ̀ rẹ̀. Má jẹ́ kí èso yá wa lò. Ká má ṣe kọ etí dídì sí ọ̀rọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ̀. Ṣe ayé wa lógo. Kárí bó ṣe ń fẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Praise the Lord. Amen. Ọ̀rọ̀ tí mo ní fún yín ẹ̀yin aya ìránṣẹ́ Olúwa àti ẹ̀yin díákónì, ẹ̀yin evangelist lóbìnrin, ẹ̀yin pastor lóbìnrin àti gbogbo ẹ̀yin obìnrin pàtàkì tí Ọlọ́run ń lò nínú iṣẹ́ ìránṣẹ́. Ọ̀nà òwe ni ó gbé ọ̀rọ̀ yẹn gbà kó lè bá yé wa dáadáa. Ẹ kọ sílẹ̀, mo fẹ́ bá ń sọ lórí òwú tí ìyá gbọ̀n. Sóyè wa a ti yé mo sì sọ yẹn, òwú tí ìyá gbọ̀n. Ṣé lè bá mi parí ẹ̀? So ní English a kàn lè sọ pé like mother, like daughter. Is that clear to you? Fine. Oríire ńlá tó ga jùlọ ni tí olùṣọ́-àgùntàn kan lè ṣe. Oríire ńlá tó ga jùlọ tí olùṣọ́-àgùntàn kan lè ṣe. O ní láti ní aya rere tó ń tì lẹ́yìn lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, tó sì ní àpẹẹrẹ rere láàrin ìjọ. Kò sí oríire tó ga tó láyé kí olùṣọ́-àgùntàn kan ní aya rere tó ń tì lẹ́yìn ìkànnì yẹn o lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, bẹ́ẹ̀ tó tún jí àpẹẹrẹ rere láàrin ìjọ. Ẹ fi ọkàn o, olórí kan kì í máa ṣe tíyàwó rẹ̀ ò bá fọwọ́sowọ́pọ̀. Bọ́jẹ́ nínú òṣèlú, bọ́jẹ́ nínú ayé, kò sí olórí kan tó lè máa ṣe tíyàwó rẹ̀ ò bá ní cooperation pẹ̀lú ẹ̀. Ẹ rí i pé wọ́n máa ń lo ìyàwó kan láti mú ọkọ wọn. Kódà nínú ayé ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ń gbàdúrà fún yín pé orí tí ò ní burú débi pé ẹ̀yin wá lè sùn ó lò táyé òfin wa mú ọkọ yín. Mo ń gbàdúrà fún yín lẹ́ẹ̀kan sí i pé lórúkọ ti Jésù, èṣù ò ní yá yín lò, ọ̀tá ò ní yá yín lò, ẹ̀ ní ṣekú pa ọkọ yín. Torí pé kì í ṣe gbogbo àwọn tó ń ṣekú pọkọ wọn làjẹ́. Àwọn ẹ̀mí kan wà tó le ju ẹ̀mí àjẹ́ lọ. Tó bá dẹ̀ wà nínú yín àti ṣe rere wàhálà ni. Bí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run bá lọ jí ọ̀tá ìhìn rere, agídí lọkọ ọrú wọn fi lè jagun àjàyè. Ìgbé ayé ìyàwó ó lè mú oríyìn bá ọkọ, ó sì lè da iṣẹ́ ìránṣẹ́ ọkọ rú. Àwọn nǹkan mìíràn wà pàápàá tí aya lè yọ̀ǹda nítorí iṣẹ́ ìránṣẹ́ ọkọ rẹ̀. Ẹ gbọ́ mi yé o. Torí iṣẹ́ ìránṣẹ́ ọkọ yín, a ní bá ṣe tó kì í já bínú, ṣùgbọ́n bá ṣe mọ kì í já hùwà rẹ̀.
àwọn nǹkan míì wà tó jẹ́ pé ẹ kàn wò ẹ̀tọ́ yín ni ẹ sì jó ẹ lẹ́ǹbà mi kí iṣẹ́ ìránṣẹ́ ọkọ yín kó má bàa lábùkù. Àbùkù tó bá kan ọkọ yín kàn yín, tó bá sì wà jẹ́ pé nípasẹ̀ yín lẹ̀tẹ̀ bá iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run gan ò lè boríyìn fún yín o. Lọ́jọ́ fẹ́ bá ń sọ̀rọ̀ lórí òwò tí ìyá gbọ̀n, mo fẹ́ sọ̀rọ̀ jùlọ lónìí lórí àpẹẹrẹ ẹ̀yin tẹ̀ ń fi lélẹ̀ fáwọn àjọ. Are you getting me? You are more important nígbà mìíràn even than the pastor. Bàbá kan sọ fún èmi àti ìyàwó mi lọ́jọ́ kan, a lọ rí ìránṣẹ́ Olúwa ni, àgbàlagbà ni, àwa lọ rí fọ́rọ̀ kan. Para tí ó dáhùn, ó wá dojúkọ ìyàwó mi, ó ní màmá ẹ̀yin gan ni pásítọ̀. Mo délé mo jókòó mo ronú lórí ọ̀rọ̀ yẹn, àbí ọ̀rọ̀ tó sọ make sense. Ó ní pásítọ̀, ṣẹ̀rẹ́ ìtẹ́ jókòó ẹ̀yin ni pásítọ̀. Tẹ́ ẹ bá fi ọ́ dàrú, ọwọ́ yín ló wà. Tẹ́ ẹ bá fẹ́ kó tò, ọwọ́ yín ló wà. Bíjọ yín ó bá joro, ọwọ́ yín ló wà. Bíjọ yín ó bá kún, ọwọ́ yín ló wà. Kò sí nǹkan tí ọkọ yín lè máa sọ, kódà kó máa yọ ọ́nà lẹ́nu. Ìgbé ayé kan ṣoṣo tẹ́ ẹ bá gbé nu church báyìí, ó lè bà gbogbo ẹ̀ jẹ́. Bí rìfàìfà bá ń bọ̀, ẹ lè dá dúró, ẹ lè má jẹ́ ọ wọlé. Bẹ́ẹ̀ mi mímọ́ bá fẹ́ gbàkóso, ẹ lè tilẹ̀kùn mọ́. Ẹ̀yin lágbára débẹ̀, agbára yín pọ̀ gan lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀yin gan lẹ́sìn lé sí okùnfà bí ògo Ọlọ́run ṣe jẹ jáde nínú ìjọ. Ẹ̀yin náà lẹ lè ti iṣẹ́ ìránṣẹ́ ọkọ yín lẹ́yìn tí ó fi délé ògo, tí ó fi débi ògo. Orí burúkú ni fólòṣó àgùntàn kó ní ìyàwó tí ó bá fọwọ́sowọ́pọ̀ o. Bí ìgbà tí yàn bá ń dá ogun ayé jà ni, ogun ayé sì ṣòro dájà. Lórúkọ Jésù, láti òní lọ ọwọ́ Ọlọ́run ó wà lára yín sí rere. Ojú tí ń wò yín pọ̀ o, ẹ sì wà lágbẹ̀dẹ méjì. Sẹ́yìn gbọ́n tí màá ń sọ, ojú ọ̀run ń wò yín, kò ní tọwọ́ yín bàjẹ́ o. Ìjọ ń wò yín, ayé ń wò yín, wọ́n sì máa wò ìmọ̀ ọkọ yín lára. Kò sí tọkọ yín lè máa wàásù. You are the example of his sermon. Are you getting my point? Nígbà míì wà ẹnu pásítọ̀ lè le kókókókókókó. Ẹ ń bá fẹ́ bọ̀rọ̀ kìíní tẹ́, kó jire lé ẹ̀ lákòókò, kó wẹ ní tọ́tẹ́, kó wà sọ́tọ̀ ìbora. Bẹ́ẹ̀ni pásítọ̀ tí wọ́n lè kó lé kókókó tó nígbà bá wò gbèsè ayé ìyàwó ẹ̀ wọn ní. Ṣé Bíbélì sọ pé tí ó bá lè káwọ́ lé ara ẹ̀ kò ní lè ṣètọ́jú ìjọ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi nígbà kan. Ẹnìkan wá láti Yànyà Ọ̀fà ní Kwara State. Ó bá dẹ̀ wọlé, àlejò tí mi ò rí rí. Ẹ̀lẹ́ o, ẹ káàbọ̀ o, ṣe dáadáa lẹ́dẹ́ o. Ó sì jókòó, para tí ó dáhùn ní ìyàwó mi dà. Àlejò tí ń béèrè ìyàwó ẹni tọ́ ọ lọ ké sí mọ́mì. Mọ́mì wọ́n ń béèrè yín o. Mọ́mì dẹ̀ wọ́n á jókòó. Ó sì wọ́n títí. Wọ́n sọ̀rọ̀ bí ìṣẹ́jú 5, èmi náà wà ń bẹ̀ o. Ọ̀nà ọmọ mi dà. Ọ̀dà bá lọ kún ọmọ mi wá, bá kóra wá sitting room. Ọmọ mi rè, ó sì wò wọ́n títí. Lẹ́yìn ìgbà díẹ̀, ó lóun fẹ́ ra kásẹ̀tì. Ọ̀dẹ̀ rántí ọ̀rà, àtijọ́ ń tàkúrọ̀sọ, àjọ ń sọ̀rọ̀. Eventually, nígbà tó wá fẹ́ máa lọ, ó wá pè wá padà sí sitting room. Ó ní kì í ṣe torí kásẹ̀tì rà gan ló ń bá wà o. Ó ní àwa gan ló ń wá wò. Kí la ṣe? Ó ní òun fún àwọn kan ní mẹ́sẹ̀gì wa gbọ́. Ó ní ẹsẹ̀ wá àgbà ní ọ̀sẹ̀ pé oríṣiríṣi ti kún gbòòrò báyìí jáde. Ṣé ọ̀hún fúngbà tó ń fa ní mẹ́sẹ̀gì ọkùnrin sọ ọ̀mà sọ òdélé ẹ̀ ọmọ orí èèyàn ti ṣe oríyàwó ẹ̀ rí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ òdílé wọn náà ọmọ bọ̀yá yàwó méjì ní bẹ́ẹ̀ lé ẹ̀yìn ẹnu ẹlòmíì lélẹ̀ kókó báyìí nígbà ẹ̀ bàrà sì rí ẹ̀. Lòun á wò pé òótọ́ mà lọ̀rọ̀ tí ń sọ yìí ìyẹn lè máa sọ̀rọ̀ rẹ̀ ká má gbégbé ayé rere ló ń fi gbéra wa torí tó ń ṣe wá nà pé òun sì wá lọ jábọ̀ fún wa báyìí wípé ẹni tẹ́ ẹran sí òun ti lọ ọ̀dọ̀ ẹ o òun ti rí o òun ti rí ìyàwó ẹ o òun ti ráwọn ọmọ rẹ o ojú tí ń wò yín pọ̀
ojú tí ń wò yín pọ̀ ṣe rí èrè ń bẹ fún obìnrin tí ó bá dojú tọkọ ẹ̀ láàrin àwùjọ nípasẹ̀ àpẹẹrẹ búburú. pásítọ̀ kan wà tó bá dáàrin church yóò máa sọ fún ọmọ àjọ ní ṣé ẹ mọ̀ pé mi ń pásítọ̀, ṣé ẹ mọ̀ pé ìṣe ìyàwó mi, ṣé ẹ mọ̀ pé mi lọ́lọ́ ń pè, kò pè ìyàwó mi, tèmi ni ẹ máa ro, ẹ má wo tiẹ̀ o. ṣé ẹ mọ̀ pé mi lọ́lọ́run pè mí ń pásítọ̀ yín, kí ló dé fà á? tí pásítọ̀ bá declare àwẹ̀ àtàdúà, ìyàwó pásítọ̀ ó sì gbé ẹ̀kọ́ àti mọ́ínmọ́ín wá ṣọ́ọ̀ṣì lásìkò àwẹ̀ àti àdúà, yóò sì gbé tí ìwà ṣọ́ọ̀ṣì, yóò sì jókòó lẹ́yìn ṣọ́ọ̀ṣì nínú church in the auditorium ni o. Are you listening to me? àwọn ọmọ ìjọ sì ń gbà àwẹ̀, wọ́n ń gbàdúrà, wọ́n ń gba bíríbírí, ìyàwó pásítọ̀ nígbà kankan kò tó wọ́n á fi bò, kò tiẹ̀ ṣe ń pamọ́, kò tiẹ̀ dọ́gbọ́n sí i, bóyá ká tiẹ̀ gbà pé nǹkan kan ló ń ṣe tí ọ̀jọ̀ ó gbà àwẹ̀, àtúwà gbóúnjẹ wá sí church, yóò máa jẹ oníṣẹ́jú ọmọ àjọ, yóò tún máa sọ fún ọmọ àjọ yóò tún máa kéwé fún ọmọ àjọ pé wọ́n bá ń kó dànù, yóò tún máa sọ fún ọmọ àjọ pé ẹ̀yin lẹ mọ̀ tí ń ṣe yín, ẹ̀yin ni àbúrò Júdásì lẹ pa Jésù lọ́jọ́ ẹ máa fi ibi panú, Ọlọ́run ọ̀ràn oníṣẹ́ ìránṣẹ́ ibi nítòun tádùá bá kan kẹ́ẹ̀ké sóhun. Can you imagine that? ìránṣẹ́ Olúwa kan dúró níwájú àwọn ọmọ àjọ ẹ̀ lọ́jọ́ kan, ó ní ẹ dákun ọlẹ́yin ọ̀dọ́ ẹ fi tèmi ṣàríkọ́gbọ́n. ó ní sẹ́ ẹ mọ̀ pé n ò ní pè mọ́ra mi, ó ní sẹ́ ẹ mọ̀ pé òun ti sì mú nítòun, òun dẹ̀ ti gba kámú torí pé kò sí ilé lọ. ilé lẹ́yìn ọ̀dọ́ wàárò ẹ wà akẹ́kọ̀ọ́ lára wọn, ẹ gbàdúrà ju bó ń ṣe gbà lọ. oríṣiríṣi láti rí, oríṣiríṣi láti gbọ́, oríṣiríṣi láti bá pàdé. mò ń gbàdúrà lórúkọ ti Jésù Kristi, ọkọ yìí ò ní mánéèjì yín o, because ẹlòmíì wà sí ní mánéèjì ẹ kò kórìí bí ti sí, àkàwá wò pé kí ló wọn wàá ṣe, kò sí ilé lọ, kò sí tilẹ̀kùn mọ́, kò sí dọ́gbọ́n fún, àsìlè sákò lé fún, àsìlè torí ẹ̀ pé àṣe iṣẹ́ ìrànṣẹ́ mọ́, a máa faradà náà ni lórúkọ Jésù. ẹ ní di bó mo ṣe lè gbàdúrà yìí o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ di, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ dorísun ìfaradà fọ́kọ yín, Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ yín máa wò ìláwòsàn kún láyé. ẹ múnú àwọn ọkọ yín dùn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí o. ẹ jẹ́ n pín ọ̀rọ̀ ẹ̀ sí ọ̀nà mẹ́ta. ẹ jẹ́ n bá sọ lórí ìyàwó àwọn ẹni ńlá tí ó lápẹẹrẹ rere. àwọn kan wà mo kíyèsí wọn nínú Bíbélì, ìyàwó ẹni ńlá ni wọ́n ṣùgbọ́n wọn ò lápẹẹrẹ rere. ẹ má jọ wọn o. ẹni àkọ́kọ́ ni Sípórà ìyàwó Mósè. Sípórà ìyàwó Mósè ó lápẹẹrẹ rere. tẹ́ bá lọ ka Bíbélì dáadáa, kò síbi tí Mósè àti ìyàwó ẹ̀ bọ́lọ̀ ń ṣe lò tó, kò síbi tí wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àlàáfíà rí. ẹ̀ẹ̀kan náà tí wọ́n jọ sọ̀rọ̀, èébú ni Sípórà ń bú ọkọ ẹ̀, kò tí ẹ bẹ̀rù pọ́ jẹ́ wòlíì pé tó bá sọ kìkì ọ̀rọ̀ kan ayé ń lè bàjẹ́. àwọn ìyàwó kan wà tán ọ̀wọ́ rí, wọn ò bẹ̀rù anointing tó wà lórí ọkọ wọn, because of the familiarity wọn á ti gbà pé ó lè jẹ́ pásítọ̀ tí ó lè sọ fún ọmọ àjọ bẹ́ẹ̀ pé pásítọ̀ yín ni ọkọ tèmi ni, ìyàtọ̀ sí wà ń bẹ. ó ti wá gbàgbé pé bó ṣe jí ọkọ fún un bẹ́ẹ̀ náà ló jẹ́ pásítọ̀ fún náà. maybe you don't know that you are part of this ministry and part of this church. tọkọ yín pastor, so you are a member of the church. bọ́kọ yín tiẹ̀ jẹ́ pastor, you are also a member of that ministry, a member of that church. so if you agree that you are a member of the church, then ultimately you have to agree that that man you call your husband is still your pastor. tẹ́ ẹ bá gbé bẹ́ẹ̀, oríire yín á sì pọ̀ sí. many of us ló jẹ́ pé àbẹ̀rù anointing tó wà lórí ọkọ wa mọ́. we treat our husband anyhow, we talk to him anyhow. the way tá a fi bá wọn sọ̀rọ̀ ńgbà míì gan, a lè expect ọmọ ìjọba wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. ọ̀pọ̀ àwa aya ìránṣẹ́ Ọlọ́run láti rí ọkọ wa fín débi pé ó ṣe ká respect ọ̀gá ẹ̀, yẹn ni ẹ̀ tọ́jọ́ ọ̀gá fún ọṣẹ́ ìránṣẹ́, àforúkọ méjèèjì kúnlẹ̀ fún G.O. but ọkọ wa right off.
ìgbà míì wà familiarity á breed contempt débi pé àní ní respect tó yẹ fọkọ mọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ o àpẹẹrẹ búburú lélẹ́yìí o and mind you àwọn ọmọ ìjọ dẹ̀ ń wò wá ohunkóhun tẹ bá ń fẹ́ káwọn ọmọ ìjọ ṣe sí ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọkọ yín ṣé ẹ mọ̀ pọkọ yín ló lè defend yín náà ṣe ìrànṣẹ́ let me tell you anybody tó bá fẹ́ molest ní abọ́fẹ́ ṣe ní ṣekúṣe ọkọ yín the right person láti defend yín no ministry pẹ̀lú ọgbọ́n bọ̀tẹ́yìn náà bá ti sì wà hù tẹ́ ẹ jẹ̀bi ń bo lọkọ yín ọ̀wà kí ni ó ṣe ẹ sọ sínú wàhálà nìyẹn kò ní fẹ́ dá ń lẹ́bi kí lé ọmọ bá gbóná kò sì ní fẹ́ dá ń láre kí àwọn ọmọ ìjọ máa sọ pé máa gbọ́kọ́ fún wèrè ọ̀dọ̀ ara ẹ̀ náà kí ó roko sí àti gbà ó ti yé wa dáàdi ó ti yí ya ẹ ṣáàjì àmọ́ ọlọ́ àní ṣe bẹ́ẹ̀ mọ́ ó ti yí ya sẹ́yìn pípẹ̀lẹ́ lakọ́ lábo ẹ má joyè atóbi jù tí ò sí bá wí ẹ má joyè aṣẹ̀mọ́lù adámàṣègbà olódùmarè nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀ o ẹnikẹ́ni ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o tọ̀ǹtọ̀ bá dá o ṣe báyìí mo ń gbàdúrà fún yín pé lórúkọ Jésù ẹ̀ ní jẹ́ obìnrin alápẹ̀rẹ̀ búburú ẹnì kejì tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ẹni Jésíbẹ́lì ṣẹ̀ǹpá yaba ni olórí ni olórí tó lẹ́nu olórí tó lẹ́sẹ̀ lẹ̀ olórí tí gbogbo ayé bẹ̀rù ni and let me tell you òun gan ló ń jọba whether you like it or not Jésíbẹ́lì gan lọ́ba bóòlù àṣemọ̀ ẹja wọnú ọ̀rọ̀ náà ìjáwónú ọ̀rọ̀ Ọlọ́run nínú àwọn ọba kìíní ẹ jẹ́ ká wo orí 21 mọ́ka ẹsẹ̀ 25 àwọn ọba kìíní orí 21 ẹsẹ̀ 25 ṣùgbọ́n kò sí ẹnìkan bíi Ahabu tí ó ta ara rẹ̀ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa ẹni tí Jésíbẹ́lì aya rẹ̀ ń tì ṣe ti gbọ́ Jésíbẹ́lì tì ó sì ti pa tẹ́ bá lọ study Jésíbẹ́lì dáadáa ẹ rí i pé orúkọ rẹ̀ tó wọnú New Testament ló wọnú májẹ̀mú titun nínú New Testament Jésíbẹ́lì wà lọ di spirit and treat here as a spirit in the church nínú májẹ̀mú láíláí she was a woman nínú májẹ̀mú titun she became a spirit only spirit tó ń control certain churches ní ìwé ìfihàn ẹ wò bí ayé Jésíbẹ́lì olórí àwọn nǹkan kan wà níta bá dàgbà kọjá bàǹtẹ̀ onírù ọmọ ẹni là bọ́ fún àwọn nǹkan kan wà tó yẹ pé ó yẹ ká outgrow tó yẹ kó wá wò pé by virtue of my position bí àwọn ọmọ ìjọba ti ń ṣe nǹkan yìí kò yẹ mímọ́ I hope you understand me by virtue of my position by the respect people give me ká tiẹ̀ sọ pé fún àpẹẹrẹ jẹ́ kí n sọ kíni ká jẹ́ n sọ àwọn nǹkan fún mi because ìgbà Jésíbẹ́lì ni ó jẹ́ n sọ̀rọ̀ níbí sẹ́ẹ̀dí Jésíbẹ́lì yìí sáà pé kò bẹ̀rù anybody atẹlẹ bó ṣe wù gáù ẹni tó gbó mọ́ odidi wòlíì tí wòlíì sá lọ ọlágbára pọ̀ nílẹ̀ Ísírẹ́lì o but kò bá ọkọ rẹ̀ fọwọ́sowọ́pọ̀ lọ́nà rere àfi kó ti ọkọ rẹ̀ láti ṣe bí. now gba mìíràn wà ẹ̀rì à ń sọ nípa ìjọ ìgbàlódé oríṣiríṣi ló ti dé báyìí are you getting me? Oríṣiríṣi ló ti wọ̀lú tí ò sínú ìrere tẹ́lẹ̀ ká tiẹ̀ sọ pé church tẹ̀yìn wà o tàbí church tẹ̀ dálẹ̀ tàbí church tẹ̀ ń pastor ń tẹ̀ ẹ̀ bán lórí ẹ̀ tí ń ṣe ó burú ṣebí you have to correct them ṣebí ẹ̀yin ẹ wà láti jẹ́ àpẹẹrẹ fún wọn láti fàyè yín correct wọn ìgbà míì wà ṣebí olóyìnbó sọ ní action speaks louder than voice abẹ́ ẹ̀gbọ́n rí ṣe bẹ́ẹ̀ àwọn olóyìnbó máa sọ pé appearance shows the manner kì í ṣe Bible ló sọ o olóyìnbó ní àpò pálọ̀wé pé appearance shows the manner action speaks louder than voice táwọn ọmọ ìjọba ti ń ṣe tí ò dáa gan you have to correct them not by message not by Bible study torí tẹ́ ẹ bá lọ gbé yẹn wá sí Bible study nígbà míì àyẹ̀ntẹ́ fẹ́ correct lè ní feeling pé onímọ̀ mi fi ń wàásù
kì í sí gbogbo ọmọ àjọ ló jiná dénú but nígbà bá rí àpẹẹrẹ ìgbé ayé yín tí ẹ bá ní tẹ̀yìn gan ń ṣe wọ́n á kọ̀rẹ́ ìtì ara wọn tẹ́ ẹ bá tiẹ̀ sọ̀rọ̀ gan ẹ tiẹ̀ lè sọ pé ṣé wọ́n ò rí mi ni sista ṣé bó ń rí mi ó ti tó. That single sentence is enough to bring conviction to anybody. Ṣé ẹ rí mi ni bí mo ṣe ń ṣe ṣé ẹ láìkí mi ẹ fẹ́ jọ mí ni. Mo dé church kan tí mo forúkọ bọ̀ láṣìírí mo sì ń sọ ṣíṣe kẹ́ ẹ máa ro church mo ń sọ. Ìgbà tí mo débẹ̀ tẹ́ni kí n wá wàásù mo gbọ́ kí ni kí n bá wọn sọ ọlọ́run sọ tí màá sọ mo sì bẹ̀rẹ̀ sí wàásù nìyẹn. Ó dé point kan mo sọ fún wọn mo ní ẹ̀yin tẹ́ ẹ jókòó ọlọ́run mọ́ màá ṣe yín lọ́ máa lè kẹ́. Mo ní mo màmá jẹ́ rọba sí a mo màmá ìyàwó ẹ wo ìyàwó ẹ mo ní a ní bọ́mọ ọjọ́ ṣòkòtò àjọ kíjìpá ẹni tó bí ni ńlá àjọ kí lẹ fi ju àwọn bàbá tí ń yan ọlọ́run lò yìí o kí lẹ fi ju wọn èyí tẹ́ wà bí tí ọmọ ọba dẹ̀ jọ òbí ẹ̀ tí ọjọ́ bàbá tí ọjọ́ yá irú ọmọ àwọn lọ́ máa lè mọ́ ẹ̀yin lẹ sọ o mo á sọ fún un pé kọ́ wo ìyá wọn nínú olúwa tí ni wo lẹ rí lọ́rùn ẹ̀ rí kò wá lówó ẹni tó tọ́jú pé tó bá fẹ́ lọ sí Amẹ́ríkà lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ ó lówó ẹ̀ wọn àwa rówó ra chain ní ọrùn àbọ̀ òrówó ra yẹrí etí àbọ̀ òrówó ra ẹ̀gbà ọwọ́ àbọ̀ òrówó ra ṣòkòtò kàn náà wọ ṣòkòtò ìyàwó wòlíì kọ́wọ́ ṣòkòtò dúró lórí pẹpẹ oríṣiríṣi làwọn ò lórí tẹlifíṣàn àbírọ́ ni kọ́wọ́ ṣòkòtò dúró lórí pẹpẹ kó náà máa fèdè fọ̀ ṣé olówó ẹ̀ ni kí ló dé tẹ́ wá rí báyìí. What am I saying? You must correct the sisters in your church by your example. Don't be a Jezebel. Tí wọ́n máa fàpẹrẹ búburú lélẹ̀ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe rí làwọn ọmọ mi ní church ṣe máa rí. Honestly speaking, whether you teach them to be like that or not. Bẹ́ẹ̀ bá ṣe rí exactly àpẹẹrẹ yín náà máa fi hùwà náà máa fi gbégbé ayé wọn. Bí ọkọ yín ti kọ́ máa wàásù wà mímọ́ tó ẹ lè bá ti ń sọ jẹ́ màá ní dádì wa bí wọ́n ṣe ń sọ tó máa rí mọ́mì bí wọ́n ṣe ń ṣe lọ́ba tán gbogbo mẹ́sì tí wọ́n ti gbà náà jẹ́ lé lórí ó ti wó ẹ ti wọ́n lẹ̀. So you are the example of the message ìwọ ara yín ni ó ti kọ́kọ́ rí message. Are you listening to me? So tá a bá lè rí message tí ọkọ yín wàásù lára yín you have no use in the ministry. Ọ̀rọ̀ mi lè lé o ẹgbàá mo ti rí ni o. Tá a bá lè rí àpẹẹrẹ tọkọ yín wàásù you must be the example of what your husband is preaching. And may I tell you mo mọ àwọn pastor mo mọ àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run tẹnu ọkọ wọn gan òkà ẹnu and ó dẹ̀ ti hàn sí church àti rí ìwọ ni ọ̀hàn sí church ẹni tí ń lọ́nu ilé yín ohun ẹ̀yẹ oko ti gbé e. So wọ́n kàn fi ọ̀rọ̀ ìyàwó pastor wọ́n kàn fi sórí 50 sẹ́mo rí 50 nǹkan bá dórí 50 wọ́n kàn fi tì ní wọ́n fi ti ìyàwó pastor tì wọ́n kàn wó bẹ́ẹ̀ mọ́ ṣerú ẹ lẹ́yìn ní àdúró síwájú àwọn arábìnrin ẹ̀yin arábìnrin wọ́n kàn mọ́ wò tẹ́ńbẹ́ wọ́n kàn fojú tẹ́ńbẹ́ lẹ́yìn right off. Wọ́n lè má sọ jáde ẹ má gbàgbé o ìgbé ayé àwọn ọmọ Samuel ló mú kí àwọn Israẹli ọ̀dọ̀ lọ́tẹ̀. Ìgbé ayé tí wọ́n ń gbé ńlọ́fà tẹ́ fi lọ bá Samuel pé ojú rí ọ̀dà ẹ̀yìn rí ọ̀dà báyìí ojú ẹ̀ sì rí iyọ̀ ẹ̀yìn ẹ̀ gan ò lè dá kó o tó kú bániwẹ́lùmí tí ọmọ ìjọba ló kúkú bá ní yanba ojú rẹ̀ gan ọ̀dà rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló ṣe jẹ́ ọ̀bọ̀ ọ̀rọ̀ ọmọ yẹn sọ ọ̀rọ̀ ọmọ ẹ bí wọ́n ṣe rí ní ṣejú wa bá ń ṣejú ẹ tí wọ́n bá wà lọ tọ́ bá wà lọ tán ò rí bí wọ́n ṣe dá. So tẹ́ ẹ bá fẹ́ lẹ́nu ọ̀rọ̀ in fact mo sọ fún yín pé even tí àwọn ọmọ ìjọ yín tí wọ́n bá ń ṣe rádaràda the only way you can correct them is by your life. So if you have no life mo máa ń tẹnu mọ́ without life there is no message. If you have no life you have no message. Your life is your message. You cannot divorce your life from your message. You are what you preach, and you ought to be. Is that clear to you? Is that clear to you? Tẹ́nìkan máa ń hági òkòtò sí yín. 1 Corinthians 10. 1 Corinthians 10. Because mo máa ń kérora nínú ọkàn mi gbà tí n bá rí ẹlòmíì ò mọ the secret tí church fi rí bó ṣe rí and church ò tẹ̀síwájú àwọn èèyàn ó ní nǹkan nu wọn dẹ̀ nílé sọ ẹ lè fa wọn aláàánú church lẹ́yìn tí a jókòó yìí wọ́n dẹ̀ ní nǹkan nú ṣé ẹ mọ̀ pé ẹni tí ń ṣe tí ọ̀dà
tá a dẹ̀ mọ́ bá ṣe bá sọ̀rọ̀ pípò tẹ́ wà nù. Ìkíní àwọn ọmọ ìjọ mi mọ̀ pé ìyàwó pásítọ̀ wa èmi kọ́. When you are no more approachable, you are no more accessible, kẹ́nìkan kẹlẹ̀kùn yẹn ṣe yes ta nìyẹn olórí burúkú wo ló ń tún kànlẹ̀kùn mi láàárọ̀ kùtùkùtù ṣé àpò olórí burúkú lẹ pé kíá ni ó ti turn back lọ nìyẹn alóyè sọ olórí burúkú láàárọ̀ ká tí ẹ sọ̀rọ̀ ibi tí ó di wá máa sọ̀rọ̀ yín ẹ wà ní síbẹ̀ anímọ̀ mi wá gbogbo bí oró ọlọ́mọdé èmi bá níbi irú wọn bá ní ṣòro wọn à ní wá sọ́dọ̀ yín ọ̀dọ̀ ẹlòmíì yàtọ̀ prefer láti lọ sọ́dọ̀ ẹlòmíì and the man of God may be so gentle may be approachable may be accessible alẹ́ ẹlòmíì gan wà tọ́jọ́ máa jọ tí ó sọ pé dádì tí ń là ń wò ó mo ti rí inú ẹ̀ rí àìrìn jìnnà láìra bukí ọ̀kẹ́rẹ́ bí èèyàn bá dẹ́dọ̀ jìnnà yóò rí ẹja tó yarọ́ nu omi mo kéré lọ́jọ́ orí bọ̀ tí rírì mi pọ̀ and dádì tí ń là ń rò tá a fi dúró anyway ọlọ́run nípa yín báyìí o tẹ́ ẹ̀ pọ̀rọ̀ tó kínu ìtumọ̀ ẹni pé bẹ́ẹ̀ bá lọ àwa náà lọ nù bẹ́ẹ̀ báyìí lọ that's why tó fi jẹ́ pé lẹ́yìn ikú pásítọ̀ ìjọ mi àdẹ́tùká why because things have already fallen apart and the center could not hold. mo sì mọ ìjọ tó jẹ́ pé nígbà tí pásítọ̀ lọ ìyàwó pásítọ̀ wà bẹ́ẹ̀ and you know because of the wife of the pastor àwọn ọ̀jẹ̀ sọ pé no àní lọ anywhere. Because of this mama is good sí wa pọ̀ and the church stayed put. Wọ́n dẹ̀ yàn yẹn láàrin ara it's a very young church. Wọ́n dẹ̀ cooperate débi pé tẹ́ bá di ìwé tẹ́ fi ń tọ́jú màmá yìí. Èrè wa ló ń jẹ́ èrè wa ló ń jẹ́ kì í rómù yìí ọmọ rò hàn. Ayé ìtọ́ lọ bí òrèrè o ayé ọ̀tọ̀ bí ọ̀pá àbọ̀n tẹ́ ẹ̀ bá níwà ẹ̀ jèrè àìníwà yín bẹ́ẹ̀ níwà ẹ̀ jèrè wà. Do you understand me? Ṣé rí wọ́n ní bóni ti rí ọ̀la ìrí bẹ́ẹ̀ o ní mú babaláwo ó dífá ojoojúmọ́. Are you getting me? Ọ̀rọ̀ ọ̀run ni tẹ́lẹ̀ ojoojúmọ́ ni báyìí. Don't be a Jezebel. Kò sí kò sí dojúkọ kò sí bá sọ̀rọ̀. Ìgbà míì wọ́n ọmọ àjọ gan lè rí fín. Yes ọmọ rí yàn fín dáadáa nígbà míì but torí ipò tẹ́yìn wà ní kà sí ẹni fojú bẹ wòran tó fà á mọ́ra in fact ìrẹ̀lẹ̀ la fi mọ ìyàwó pásítọ̀ ìrẹ̀lẹ̀ ẹ wo Jésù ẹ wo tí Jésù gbà mọ́ra ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ lẹ́ẹ̀rí àìmọye ẹgbẹ́ ẹ ń bá mọ̀ pé òǹkọ ẹgbẹ́ òǹkọ àbùkù kọ́mọdé ní oṣù ìrànṣẹ́ o kọ́mọdé ní oṣù ìrànṣẹ́ pàápàá àìmọye ẹgbẹ́ mo tún wá jẹ́ pé ẹgbẹ́ tí wọ́n fi rẹ́ ńlá ọwọ́ yín ló ti wá kódà ẹnìkan wá lọ́jọ́ kan wọ́n correct ẹ̀ mo ní èmi ò pé ọmọ kàtíkè bọ̀ àtíkè ti pọ̀ jù náà nígbà táwọn náà wo bó ṣe rí sísítà kan ó ní pààtì ọ̀dáhùn ó ní sọ bá evangelist mi ń kù. mo dákẹ́ evangelist sì ń dákọ̀ yìí mo wá rántí pé òótọ́ mà ní àṣẹ ẹni náà máa kàtíkè lóòótọ́ tó bá jẹ́ ìyàwó pásítọ̀ bí ó sọ náà nìyẹn ẹ tó fi jọ nìyẹn àwọn ọmọ àjọ yín ẹ̀yin ni a máa jọ àbí òye yín òfin pè ní òwú tí ìyá gbọ́n dàmọ́ràn 1 Corinthians 10 ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kan níbẹ̀ 1 Corinthians chapter 10 jẹ́ ká wo ẹsẹ̀ 23 ohun gbogbo ni ó yẹ fún mi ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ni ó ní èrè ohun gbogbo ni ó yẹ fún mi ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ní gbé ní irú ṣáà ti gbọ́rọ̀ yìí o kí ẹnikẹ́ni má ṣe máa wá ti ara rẹ̀ ṣùgbọ́n kí olúkúlùkù máa wá ire ọmọnìkejì rẹ̀ ẹ̀já dó bẹ̀rù ohun gbogbo ló yẹ fún mi kì í ṣe ohun gbogbo ní gbé ní irú àwọn nǹkan mi wà tó lè wà legitimate gan lè rò pé kí lẹ̀ṣẹ̀ nu ilé kí lẹ̀ṣẹ̀ nu ilé kí lẹ̀ṣẹ̀ nu bọ̀tẹ́ bá wòye pé ẹlòmíì ó fojú ẹlẹ́ṣẹ̀ wòye nítorí ní tẹ́ ṣeun you don't do it. You don't do it just because of other people's opinion, not because of your own conscience. Conscience ti lè dá iná rí because conscience ò ní ṣe kọjá àmàtọ̀ ọba ní. Orí ìmà, you know, the function of the conscience depends upon the level of your knowledge. I hope you understand bí ẹ̀bá màdé náà ní ọgbọ̀ndé. Now, pọ̀tọ́ bá wòye wípé ntí mo sì ń ṣe yìí o. Fún àpẹẹrẹ o lè fi ìpè wẹ̀ ṣebí di kànga ni ṣe bàbá ní kànga iwájú tàwa lọ́dẹ̀ wà ọdẹ sàṣókòtò
ọ̀dẹ̀ wọ́n gbé gánbé àwọn á lọ síwájú kànga ọ̀nfààní ìyàwó pásítọ̀ tọmọ ìjọba kẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀ àmọ́ o ó lè má sọ ọ́ta o ọmọ pépéré ń pè àti ọmọ mi wa náà àti ọmọ wọ kìíní àti ọ̀sìn náà wọ̀ wá. Are you getting my point? Because of that ọ wá wò pé má jẹ́ ṣe kìíní. Are you listening to me? Ó ti bà nǹkan jẹ́ sẹ́ni tẹ́ ẹ sí. Ohun ẹ̀yọ kó gbé yọ lọ sọ fẹ́ lómi. Wọ́n sì wá fi inú ọjọ́ kan tẹ́ bá bẹ̀ sọ pé kò yẹ kọ́ ọmọ Ọlọ́run. Ẹni ọmọ Ọlọ́run ọyẹ ọmọ Ọlọ́run ẹ̀yin ńkọ́ ẹ̀yin kọ́ àdá ní sọ́ọ̀sìta mo sì mọ ẹ̀yin múrì abẹ́ ẹ̀ mọ ọmọ ìjọ ta kójọ ni ẹ pẹ́ ẹ̀ mọ̀. bóyá yẹn tá a bá kíyèsára a tún lè máa fojú ọlọ́tẹ̀ wò ó torí ẹ̀ tí inú rẹ̀ bá tún gbó jù láàrin àwọn arábìnrin yẹn a tún lè máa fojú ọlọ́tẹ̀ wò ó bàbá adójú sọ that's another temptation tẹ ní o ó sì lè jẹ́ pọ́ọ̀rọ̀ ẹ̀yin tó ga jù nù church ṣùgbọ́n nǹkan bá jẹ́ ẹlẹ́nu láàrin wọn ojú ọlọ́tẹ̀ lánàá ẹ̀ wò sitalágbájá àtìmọ́ ẹlòmíì gan ò tiẹ̀ ní discipline láàrin àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run yóò gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí iwájú àwọn arábìnrin yóò gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí gbangba àbí ńgbọ̀báyá yóò tún máa pálówe yóò tún máa pẹ̀pámá yóò tún máa sọ oríṣiríṣi sẹ́ẹ̀rí ẹ̀jẹ̀ àdàtọ̀wọ́ wa lẹ̀ obìnrin ni wá nítòótọ́ ṣùgbọ́n ńgbà àti ìyàwó ìránṣẹ́ Ọlọ́run àti occupy a very strategic place in the kingdom of God so àwọn kankan wà tó yẹ kó ti drop. Are you listening to me? So àwọn tó dà mí pọ̀ lẹ́nu yẹn tí wọ́n lè sọ̀rọ̀ yẹn tí wọ́n fẹ́ correct wa one way or the other àwa sọ ọ́ dọ̀lọ́tẹ̀ bọ́yá ara wọn dẹ̀ ní eré wà lọ́jọ́ wájú gbogbo tí wọ́n rẹ́rìn símù wọ́n lè má fẹ́ràn yín àwọn dọ̀gẹ̀dẹ̀ lu náà tó gbọ́n ọ̀fẹ́ mú ibínú tẹ̀sí ń sẹ́ wọ́n yẹn wọ́n àdẹ́ ní sọ́sìta wọ́n dẹ̀ máa finú ba yín jà wọ́n dẹ̀ máa fojú ba yín rẹ́ àwọn lẹ́sìn wa máa mú lọ́rẹ̀ lẹ́wàá kó má ra pé èèyàn mi lágbájá sista Esther mo láìkẹ́ sista kìnnì tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n lè jẹ́ paramọ́lẹ̀ ṣùgbọ́n nǹkan bá ń sòtọ́ tí ìfọ̀rọ̀ nù tí máa sọ jáde ẹ̀rọ adójúlé sẹ́rí ọjọ́ you begin to live you begin to really live the day you can differentiate between your enemy and your friend agbára kan ṣoṣo tọ́lọ̀ ń hún yẹn nu láti dọ́tẹ̀ ẹ̀ mà àti láti dọ́rẹ̀ ẹ̀ mà yẹ̀rọ kò possible o lè dọ́rẹ̀ ẹ̀ mà action la lè wò ìwà la lè wò ọ̀rọ̀ ńlá lè wò ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ gangan o lè dá mà o sì lè dọ́ta mà ntọ́lọ́ fi ń jọ́ lọ́nà ọlọ́nìkan lọ́dọ́rẹ́ èèyàn mà ló sì dọ́tẹ̀ èèyàn mà that's it. So ìgbà míì we may be fighting a lost battle an unnecessary battle gbà míì wà tó yẹ pé ẹnìkan tí ó ṣẹ̀wá tó ṣẹ̀wá gan àgbẹ̀ wá síwájú gba láti gbọ́ gbangba abẹ́sí mọ́ wà náà lé lórí ó dẹ̀ mọ̀ pé òun là ń rí ìfàásì ẹ mọ̀ jẹ́ àṣeyàn àti dàgbà kọjá ẹ̀ don't be a Jezebel àpẹẹrẹ búburú nìyẹn o ṣé ibi mo lọ jìnnà gan anyway ẹ wo fásitì kó tó di pé mo lọ sọ́dọ̀ fásitì ẹ wo bíbá ó ní ohun gbogbo ló yẹ fún mi but kì í ṣe gbogbo ló ní èrè ó ní ohun gbogbo ló yẹ fún mi ṣùgbọ́n kì í ṣe gbogbo níṣe kí ni o ní gbé ní irú kì í ṣe gbogbo nǹkan ló ń gbé ní irú ṣé láwọn nǹkan tí o bá hard to holiness in your life put it off anything that does not add to your purity to your holiness to your virtue put it off. Mi expect ẹ̀yin ìyàwó ìránṣẹ́ ká sọ pé àwọn ọmọ ìjọ yín wọ́n ti bàjẹ́ wọ́n ti gbàgbọ́ ọ̀gbàlódé wọ́n ti gbàsàkásà ká máa lo chain ọrùn mi expect kẹ́yìn ìyàwó ìránṣẹ́ ọlọ́mọ máa lo chain because tírú èmi bá máa wò nírú èmi o tí gbogbo yẹn bá rí bí èmi ẹnikẹ́ni tó bá ń lo chain ẹlẹ́wọ̀n ni mi sáwò nígbà tí wọn ìgbàgbọ́ èmi náà ń lo chain bẹ́ẹ̀ mo sọ fún yín lánàá ẹ wọ́n mọ̀ pé ẹ̀mí tó bá ń gbé nínú èèyàn lọ́ bá sọrú ayé tí èèyàn máa gbé ọmọ àṣọ life onífàn bóde onífàn ònkúrú náà bóde ẹ ní ẹ wò mí dáadáa inú mi ò sì dá o inú ẹ ò dá ẹ ń bá ti wo òde ẹ gan ò ti ní mọ̀ pé inú rẹ ò lè dá inú ònkúrú náà ò lè dá toróde rẹ gan ọ̀dá ọ̀pọ̀lọ̀ bóde onínú ọ̀dá ọ̀pọ̀lọ̀ ńsẹ́gìrì lóde ara ọwọ́ àṣẹ̀ṣẹ̀ ń sọ fún àwọn píríìchì pé inú ọ̀dá fún àwọn èèyàn yàgò fún táni ò ní yàgò fọ́pọ̀lọ̀ ọ yàtọ̀ sí kọ́ńkọ́ ẹ kí hallelujah. So please get that right. Get that right. Èmi ò gbàgbọ́ pé ẹ̀mí èṣù lọ́wọ́ náà mo fi ju chain ọrùn mi nù kí n tó dé ṣọ́ọ̀ṣì. Because mọ̀mọ́ tí mo mọ purpose chain yẹn. Ẹ má máa ṣe nǹkan kan torí pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe not everything that is popular is right.
Don't do a popular thing, do the right thing. And be an example. Are you getting my point? Are you getting my point? Irú yìí ti kọjá show me in the Bible. Ẹ ti kọjá ẹ. Kẹ́sì wọn sọ pé ẹ fi àmì kò kú sínú Bíbélì. Kí ni ò sínú Bíbélì? How do you know? Are we not being controlled by two elements? Elements méjì ní control Christian life. One, the word of God. And that's the written word. Black and white. Ìkejì, the spirit of God. So nígbà tí Bíbélì bá silent, the spirit will speak. Do you understand? Where the Bible is silent, the spirit will speak. So tẹ́ ẹ bá fàyè gbé ẹ̀mí láti control yín tó jẹ́ pé general opinion, public opinion, what everybody does ló ń control yín as a minister of God, gẹ́gẹ́ bí obìnrin, as a woman of God, as a pastor's wife, ẹ máa rú i ministry. Eventually your ministry will be bastardized. What kind of Christianity do we have today? Hooliganistic, bastardized Christianity, Christopaganistic Christianity. Àti kó gbogbo ẹ̀pọ̀. So, and you know, majority of the problems who are in church alone can be traceable to the minister's wife. Honestly speaking, are you getting my point? Tẹ́ ẹ bá fẹ́ maintain purity and holiness in your church, sanctification and real holiness and revival. Ọ̀dọ̀ yín ni ó ti bẹ̀rẹ̀ now. Let good things start from you. Actually, listen to me and listen very well. Ṣé ẹ rí ọ̀rọ̀ lórí earring? Mi mọ̀ bóyá ti gbọ́ testimony arábìnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó ṣe ń gbé jáde. Mo ti dé eré àbíbá yìí. Tẹ́ ẹ bá gbọ́, you will never use earring again in your life. Ó sọ wípé it's one of the elements, one of the idols tí èso elevate tó yẹ pé all the blind di ojú àwọn Christians láyé, they will never know that this thing is wrong. Never. Bọ́bá dẹ̀ preach dọ́là, wọ́n á gògì ọrùn ni. Wọ́n dẹ̀ sọ the way, ó ní ẹni àkọ́tọ́ máa cancel hearing ní orílẹ̀-èdè Nàìjíríà nínú church, ó ní Apostle Babalá. Ó ní because of what he did, ó ní ó bí àwọn inú ẹ̀mí èṣù lọ́hùn, inú àwọn òkùnkùn lọ́hùn, tí àtò ti rí ẹ̀pẹ̀ pàdé. Gbẹ̀jẹ̀ ká mú ọkọ̀ mọ́dẹ̀ mo nígbà mo trace story Apostle Babalá, mo rí pé wọ́n lé kúrò native land yẹn ni. Wọ́n lé kúrò ọ̀tọ̀ ní ìlú tí wọ́n sin sí. Ẹ lọ find out. Ó ní olójì ọ̀kan náà pioneer àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sílẹ̀kùn gbàlà àti orí ọ̀fẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ní àsìkò ẹ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì wọlé ògo, lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì wọ̀jọba ọ̀run, lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ títí dòní olónìí tọ́ba jẹ́ ọmọ CAC tòótọ́, born and bred CAC will never use it, never, because ó ṣe gẹ́gẹ́ bí òfin ni, òfin tó dẹ̀ ṣe bí èṣù nínú. Ẹ̀yin ará, mo note pé when I read my Bible, mo kíyèsí pé Ọlọ́run dá wa dáa, mo gbọ́ o, Ọlọ́run dá wa dára. Now anything tó bá fẹ́ ká ṣe, àìdá kó ṣe fún alátọ̀run, ètí ọba ṣe fún alátọ̀run á pàṣẹ fún wa láyé. Fún àpẹẹrẹ wo circumcision abẹ́ta máa ń dá yẹn kò sínú Bible pé kí obìnrin máa dábẹ́ o. So táwọn dókítà bá ń sọ ẹlòmíà ní àìdáṣẹ́jú lẹ́yìn dókítà yìí kò sínú Bible. Ìṣe sẹ́rí abẹ́ dídá is ìkọlà abẹ́ àmì májẹ̀mú ni pẹ̀lú Ọlọ́run. Are you getting me? Kò sínú Bible pé kó obìnrin dábẹ́. So táwọn ọkùnrin dókítà báyìí ṣe sọ pé àwọn ò fọwọ́ sí ìkọlà obìnrin, they are following the Bible, they are saying what God says. Ọkùnrin nìkan now ẹ rí i pé Ọlọ́run pàṣẹ pé kí àwọn ọkùnrin máa dábẹ́ fún wọn látọ̀run. Ọ̀dẹ̀ sọ fún ọ pé tẹ ẹ bá dá yí báyìí ẹ máa dábẹ́ o, ẹ máa ṣe kọlà o. Tẹ bá kíyèsí ẹ rí i pé kò sí àmì kankan míì lára wa bá a ṣe bí wa nìyẹn, and that is the way God wants you to be. Àwọn aláìgbàgbọ́ àwọn ìyá wa tó ń gbàgbọ́ ní ẹ lutí fún wa, àwọn tó lutí fún àwọn ọmọ Kristi ṣírọ́ wọn àmọ́ tí wọ́n bá mọ̀ ni wọ́n ní ṣe bó jẹ́ pé the way culturally báwọn ṣe ń live nìyẹn wọ́n ṣe fún wa, wọ́n bá mọ̀ ni wọ́n ní ṣe. Now nísìnyí àwa ti mọ̀ Kristi tó bẹ́ pé tòótọ́ we have allowed the spirit of God to take over every part of our lives. A mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé it's wrong. Are you getting me? Kò sí time fún mi láti lọ káàkiri sínú ìwé mímọ́. Jacob ní ẹ̀yin èèyàn mi à ń lọ sí Bẹ́tẹ́lì ìlú Ọlọ́run. Nǹkan tó kọ́gbà lọ́wọ́ wọn ní nǹkan etí wọn. Nígbà tí òrìṣà bẹ̀rẹ̀ ní ilẹ̀ Egypt, ní ojú ọ̀nà Kénáánì pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, òrìṣà bẹ̀rẹ̀ pẹ̀lú yẹrí etí. Tẹ́ ẹ bá gbàgbé, Áárónì ìgbà yẹn la tó mọ̀ pé Áárónì goldsmith ni, àmọ̀ tẹ́lẹ̀ pé goldsmith ni Áárónì. Ọ̀dẹ̀ fi sí òrìṣà, ọ̀dẹ̀ ni ẹ wá wo.
the set of people tẹ́kọ̀ máa kú orí nǹkan tẹ́ kú lé lórí yẹn 3,000 people. Mo rò pé tó lọ́rùn náà ni tó jẹ́ pé lọ́jọ́ Pentecost the set of people tọ́kọ̀ máa là 3,000 lọ́kọ̀ pa nílẹ̀ ní ojú ọ̀nà Kínání 3,000 lọ́lọ́run kọ́kọ́ gbàlà ní ọjọ́ Pentecost. So what am I saying? Be very careful the way you dress, how you appear, so that nítorí bá dé public gan kíyàwó pásọ̀ mọ́ mo ka Bíbélì no Exodus only 21 ẹ lọ kàtẹ́ bá délé mo discover pé àwọn tí ń lutí fún un Bible ó ní àwọn ẹrú tí ò fẹ́ gbòmìnira, àwọn ẹrú tí wọ́n kọ̀ tí wọ́n fẹ́ kú sípò ẹrú tí wọ́n fẹ́ kú sípò náà fẹ́ dòmìnira rárá ní ẹnìkan lọ lu létí. That's just it. I hope you understand me. Kíyàwó pásọ̀ máa lo miniskirt ó máa wọ miniskirt kíyàwó pásọ̀ jókòó sí and iwájú lẹ́dẹ̀ máa ń jókòó sí káwọn alàgbà náà jókòó síwájú kan máa wọ pátá ìyàwó pásọ̀. Eléyìí ò dá o, kò dá rárá. Ẹja sọ tọrọ fúnra wa. Ẹ wá sọ pàgbèrè pọ̀ nsọ́ọ̀sì yín kó làgbèrè ò ṣe ní pọ̀ ta ló fi lélẹ̀. Mo gbọ́ nípa ìyàwó pásọ̀ tí wọ́n fẹ́ gbọ̀n kúrò níbi iṣẹ́ ìjọba ńgbà kan tó lọ tẹ́dí ilẹ̀ fún aláìgbàgbọ́ tó ká má bàa gbọ̀n kúrò níbi iṣẹ́ ìjọba tí ń ṣàgbèrè torí ká má bàa fún ní letter of demotion àbí dismissal àbí nǹkan. Can you imagine that? Níbo ló ti bẹ̀rẹ̀? Níbo ló ti bẹ̀rẹ̀? Ẹ mọ̀jà bá sẹ́yìn sí ọkọ wa jẹun. Mọ̀ ń gbàdúrà fún pé lórúkọ Jésù orí yìí ò ní burú o. Ẹ wo fásitì onígbèraga ọba ni ọ wá nítorí bọ́jú olórí ọkàn wò pé òun kẹ̀ èmi lọ́bọ̀ máa no ẹ sọ fún mi ò wá. Now as a result of what she did torí nǹkan tó ṣe yẹn ẹ mọ ìgbésẹ̀ táwọn yẹn gbé wọ́n wá sọ fún ọba ní kí ni kó òun ṣe báyìí wọ́n ní ọba wo sọrí tí fásitì ṣe yìí o yọ tàn dé ọ̀dọ̀ gbogbo àwọn obìnrin o kọ̀sẹ́ntì ọ̀gbọ́tọ́kọ ẹ̀ mọ́ a sì nílé control lé wa. Now tọ́rọ̀ bá rí báyìí àti kékeré láti pẹ́ kan àròkọ tó bá dàgbà tán agbára ò ní ká mọ́ o the best ni pé ká jófin káwọn obìnrin tí a náà lè bẹ̀rù níwọ̀n àgbà tí fásitì ti lè fi àpẹẹrẹ búburú ìlélẹ̀ yóò kárí gbogbo ilé and you are the fásitì ọlọ́run ní ṣe fásitì o fásitì lẹ́lòmíì yá. nígbà tí ìyàwó pásítọ̀ bá lọ́ọ̀kì ọkọ ẹ̀ let me tell you yẹn gbààwẹ̀ àtàdúà ológójì ọjọ́ tó fẹ́ lọ ṣe crusade tọkọ bọ́ tàbá tí ní ń dùn lára ẹ̀ báyìí tíyàwó evangelist ìyàwó pastor ìyàwó minister owó ọbẹ̀ mọ́mí ẹ̀ mọ̀ sí báyìí àti kọ́ pé ẹni tí ọba tọ́jú ilé ẹ̀ aláìgbà ó burú jà aláìgbà bọ̀lọ̀ owó ọbẹ̀ mọ́mí àsìkò tí a ń bèrè mo náà àbí nǹkan sí ọ ni má gbó mi ọ̀bọ ṣe wọ́n lọ lọ́kùn sí ìdàbí mi bọ́ lọ owó ọbẹ̀ 2,000 nígbà mọ́mí 500 lọ. Ṣé ọbẹ̀ kúlà tán lọ fẹ́ jẹ́ nígbà báyọ̀ ló sì gbẹ̀nu òkè lọ́ọ́ sọ pé ọbẹ̀ mi ò dùn pásítọ̀ ní bá gbà wọn. Ká má fàágùn ọba taari pásítọ̀ bá fẹ́ dìdì jálẹ̀ pẹ́ anointing lójó kíá ó ti fò lọ. Òfò ní òde crusade grand bí bàbá fẹ́ pé Exodus Genesis ni wọ́n máa pè torí pé inú ẹ̀ ti dàrú tọkàn ọba balẹ̀ kì í sọ̀rọ̀ yẹn lè sọ̀rọ̀ gidi lẹ́nu èèyàn lè jẹ́ ìrànlọ́wọ́ fẹ́ lòmíì. Are you listening to me? Ẹni ṣẹ́ṣin lọ sẹ́yìnránṣẹ́ ẹni ṣẹ́ṣin ẹ má jẹ́ kọ́kọ́ yé kábàámọ̀ pé ta ló ń wá fẹ́ yìí. Mo ti rí ìyàwó gbọ́ nípa àyàwó tí ọkọ rẹ̀ pásítọ̀ tó torí ẹ̀ resign. Ngbò di second year tí a post ọkọ lọ sí new church. Àwọn ìjọ ní mọ́mì nǹkan afẹ́ kí mọ́mì náà wà ń bí. And they are saying the right thing àbírọ́ adékí mọ́mí náà wà mí mọ́mí dẹ́kọ̀ pé láyé ọlọ́mọdé kò síṣẹ́ ìjọba o àwọn ní ọlọ́mọdé ń bọ́ ọ lọ tó ibi ọlọ́run ìwọ nìkan lọ́lọ́gbé yá a máa lọ so ní church bá yarí pé àwọn ọgbà kí pásítọ̀ nìkan dá wà pé àwọn ní ìdí mọ́mí gbígbà ọ̀rọ̀ àwọn dàbí ọ̀rọ̀ ọmọ tó ní baba tí ò níyà kọ́ lọ mú mọ́mí wá mọ́mí dẹ́ yarí pé wọ́n lọ and because of that kọ́n bá di ìsọnù pásítọ̀ láti resign kó mo ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́ àbí kí làwọn fẹ́ ṣe sí ẹ ronú sí o àsìkò wa ń lọ àpẹẹrẹ àwọn obìnrin tó jẹ́ ẹni ọlọ́run tòótọ́ àpẹẹrẹ ọ̀rọ̀ kan náà ni màá lè fún ẹ wo Maria ọ̀gá o mò ń gbàdúrà pé àwọn èèyàn bíi Maria ọlọ́run gbé dìde láàrin yín ibi tí mo fẹ́ lò nípa Maria wà nù ṣe àwọn àpọ́sítélì orí 1
ó wà ní ṣe àwọn apọ́sítélì orí wa jẹ́ ká wo ẹsẹ̀ 14. Gbogbo àwọn wọ̀nyí fi ọkàn kan dúró sí àdúrà àti sí ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú. Mo fẹ́ kẹ́ wo ẹsẹ̀ yẹn dáadáa, kẹ́ dẹ̀ wo ohun tí Màríà dúró fún. She stood for unity, she stood for purity, she stood for a high degree of virtue. Tá à ń retí lọ́wọ́ any Christian woman. She's an example. Ṣé bá ọmọ rẹ̀ ń Jésù? Kò sí kọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ sọ pé ṣe bí mi mo bí, wọ́n máa gbàdúrà lórúkọ rẹ̀ láíláí. Adé tó jọ ń gbàdúrà, Bíbélì dìídì mẹ́sàn orúkọ ẹ̀ sódà kẹ́ lè mọ̀ pọ̀ wà ń bẹ̀. Ó sì wà ń bẹ̀ as a silent woman. Ṣé pé very important. Yẹn ń sòótọ́ aṣọ ńlá kọ́ lè yàn ńlá my friend. Ẹnìkan ni ẹjẹ́ abọ́ra sílẹ̀ kókè èèyàn. Gbogbo èèyàn ní kò dìgbà tẹ́ bá gbé wá yín gàtẹ́ sọ pé bẹ́ẹ̀ ṣe rí rè káwọn èèyàn tó respect yín. Àwọn èèyàn máa ń respect. In fact, listen to me. Silence has a voice. Silence has a voice. You know, people respect the voice of silence better than the shout of action. Ó wà ń bẹ̀ kò nú kò pariwo wọn pè olídìí àdúrà kò já ń pátá kò gbáàgó kò dábẹ̀rú kò gbóhùn òkè kò sọ̀rọ̀ kankan. But bí ó ṣe sọ̀rọ̀ tó ẹ̀mí mímọ́ rántí pé Màríà wà láàrin wọn ó dẹ̀ farasin sáàrin wọn bẹ́ẹ̀. Though great and even the greatest woman in that church for that matter ó dẹ̀ farasin. Ok, nígbà tó àsìkò tí wọ́n fẹ́ yẹn nìkan dípò Júdásì kí ló yẹ kí Màríà ó ṣe nígbà tí Pétérù bá aago pé mo rántí o pé Júdásì ó ti lọ báyìí ó sì yá pé 12 o sábà lẹ́nu ẹ̀ jókòó dèdèrè àgbà àyà ni ọ ṣebí nígbà tí wọ́n mú ọmọ tèmi tí wọ́n lọ kàn má gbélébù àrí ọ sáárí ọ ń gbà náà ẹnu ẹ wá gbọ̀rọ̀ ní ìsìn wọn fẹ́ dadarí ọ fẹ́ joyè wọn lọ́wọ́ ayẹ kọ́ ọtọ́ sí kìnnì kan sọ yàtọ̀ ọ̀lẹ́ ọtọ́ kí gbogbo èèyàn ó níwàárò sọ yàtọ̀ ọ̀lẹ́ lẹ́nu ẹ̀ òun ló yẹ kó control church yẹn ní yàrá òkè tọ́wọ́n fi ṣe olúkúlùkù lé lọ́wọ́ kí gbogbo wọn sọ pé màmá rere o màmá kẹ́ o màmá rere o màmá kẹ́ o màmá kẹ́ o ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ Pétérù gba agbọ́dẹ̀ lù ọlọ́ndẹ̀ lò ó bí wọ́n bá ní ọ́fà ṣẹ́sàdúrà mi ò mọ̀ ó bí wọn ò pé mi ò mọ̀ ó kọ̀dẹ̀jà ń pátá. Nígbà mìíràn wà a máa ń fáìtì fún ipò àwọn ìyàwó náà sọ ọkọ mi lónìí n ò lè gbà kẹ́ jẹ́ máyé n ò lè gbà kẹ́ ìjọ náà wọ́n rántí yín so wọ́n á di dandan ká wá fi sínú executive àbí it's not necessary though tọkọ yẹn bá rìn lọ́nà ọgbọ́n á take yín along. He will bring you along. I take you along in the ministry, and that's the best option. But ọkọ mi ọgbọ́n débẹ̀. Ṣé rí ọgbọ́n bẹ́nu yín ẹ̀yin lẹ́ẹ̀ lò? Àwọn ọgbọ́n tẹ́ ẹ lè lò wà tẹ́ fi jẹ́ kọ́kọ́ yín ó mọ ohun tó yẹ kó ṣe. Ibùn ẹ lè má sọ fún un gan. The way tẹ́ fi tí ó fi mọ̀, he will just realize pé I have made a mistake. But ìgbà míì wà tó jẹ́ pé kàkà kẹ́ ẹ lu ọgbọ́n ẹ̀ ní lu ọgbọ́n. Agídí lẹ́ẹ̀ máa lò agídí ọ̀dẹ̀rán lé ayé. Are you getting me? Well, àwọn èèyàn ní ó sọ wípé ẹ yẹ wípé kàn fi sínú executive kì í sẹ́yìn lẹ́sọ̀ wọ́n lé alẹ́ tí ń yan ẹ wá pé alàgbà tọmọdé alẹ́ tí ń yan àwọn olóyè tuntun fún ọdún yìí pé tí ó sì fún sáà míì fọdún mẹ́ta míì. Now you know my name must be perennially written there. Ọgbọ́n bàbá wù ẹ̀yọ́ ọkọ mi gbùdùgbù ọ̀sọ́nù ṣọ́ọ̀ṣì bọ́yá tá a bá mọ̀ kò lóyún lọ́yọ̀ọ́ nígbà tájà ń ṣe lé bọ́yá oko kọ́lọ̀bọ́ wà ṣé ìgbà tó lọ́n pe ọkọ mi ṣé gbogbo ẹ̀yin alàgbà tẹ́ wá kórìjọ yìí nísìn ṣé ẹ wà mẹ́ gbà náà ẹ wà mẹ́ tẹ́ wà máa rọ́ mi sẹ́yìn tẹ́ máa ṣe mí bí ẹni pé èmi ò ní gbà fún yín o alábùkún fún ni ẹni tó fi ìlọkulọ̀ lọ ní ègbé ní fẹ́ ń tọ́gbà èmi ò ní gbà fún yín tá ẹ bá kọ́kọ́ mi lọ́dún yìí wọ́n jẹ́ dámọ̀ ń àjí ojúṣe fún ẹ̀yin náà kúkú mọ̀ mí. ẹ̀rù ọba bá àwọn ẹja fún kọ́ mọ̀mọ́ bẹ́ẹ̀ o màmá rí mi lọ́sàn-án yìí o tẹ
ti mọ̀ pé ẹni fọ́kọ ẹ̀ bẹ́ẹ̀ yọ ọkọ tèmi ẹ fọ́kọ màmá dípò ogun nù ẹ̀dógún lẹ́nu ní church. àwọn èèyàn náà sọ pé good àdá ìmọ̀mọ́mọ́ ọgbẹ́ ẹ̀kú ara ẹ̀ àwọn èèyàn sọ pé yes mama we cannot eliminate him it's not about bó lè fẹ́ ká ṣe without her there ẹ̀ẹ́dẹ̀ni síbẹ̀ tó fi máa sọ̀rọ̀ yín that is virtue jẹ́ ń pè ní virtue nìyẹn. Do you understand? I want you to labour after excellence, pursue after excellence. It's not what you say that matters but who you are, because who you are will control what you say. Is that clear? Anyway, because of our time ẹ jẹ́ fún lámọ̀ràn àmọ̀ràn fún àwọn aya olùṣọ́ àgùntàn àti àwọn aṣíwájú obìnrin. àmọ̀ràn méje ni wọ́n fi lábàlọ́ gbàdúrà. 1. o ti bá ń sọ̀rọ̀ pọ̀ lórí àpẹẹrẹ rere ntẹ́ ẹ fẹ́ kàn máa jọ yín ó ṣe ẹ mọ́ fẹ́nu wàásù rẹ̀ ẹ̀yin ni ẹ kọ́kọ́ sí tẹ́wọ́ gbọ́ rẹ wá bàbá wa tẹ́wọ́ àjò lọ wájú ṣọ́ọ̀ṣì afẹ́ lọ ọ̀dọ̀ rẹ ìyàwó pásítọ̀ òjàwó pásítọ̀ òdìdé ojókòó bí ọ wà wọ́n lè máa sọ̀rọ̀ ta ló fẹ́ mọ̀ pé èlò lọ ta ló fẹ́ mọ̀ ta lẹ́sọ̀ fún pé ẹ̀ta lánàá are you getting me pọ̀ ọ̀bà lówó torí wọn lọ́ọ́ yá kíwọ náà dìde bí ọwà kẹjọ dá ọrẹ hùn. Are you listening to me? Òdodo ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ a good example alẹ́ evangelism wà ìyàwó pastor wà. ọwọ́ àdìjọ Sunday pastor ní gbogbo ẹni tí àwọn evangelism rẹ dìde ẹ wà dìde ní abẹ́ ẹ̀ ní dìde. bẹ́ẹ̀ bá dìde ọkọ̀ yín ọmọ òpé bo ni kó wọn tó ọ̀rọ̀ ẹ̀ sí báyìí. ṣé kí n kó ìyàwó mi márùgà àwọn tí ọ̀wà fún evangelism bàbá yìí dẹ̀ mọ̀ yìí dáadáa pé tẹ́ ẹ bá kó márùgà tó sọ pé ẹ̀yin tẹ́ wà fún evangelism ẹ̀ sọ̀rọ̀ ọjọ́ mẹ́ta ilé ọ̀padà wà gbóná ẹ̀ sọ pé so ẹ wá ń kọ́ ọkọ mi mọ́ ọmọ àjọ èmi náà ti di ẹgbẹ́ àwọn ọmọ àjọ báyìí ọ̀gẹ́ẹ̀tì ààrẹ máa jí ọmọ pọ̀lọ́run òbúlájú wọ́n jí ọmọ pọ̀lọ́run sọmọ Nàìjà èmi rẹ̀ ń bí lónìí kókókókó lẹ́nu kákàlẹ̀ kòwó bọ́lá ọmọ àjọ kan nígbà jẹ́ adákẹ́ ní wọn bá lọ tán káwá kò sí. tàbí bẹ́ẹ̀ sì kọ́ bọ́yá wá jókòó ẹ̀ẹ́lẹ́rìí ọkàn sẹ́ẹ̀rì ọkàn yóò ní máa sọ fún mi pé màmá ẹ̀yin náà mọ̀ ọ̀dọ̀ evangelist ẹ̀ sì jókòó sẹ́ẹ̀mí ò tiẹ̀ ní máa sọ fún yín gan pé màmá ẹ̀ sì jókòó màmá sẹ́ẹ̀mọ̀ pé ẹni tí ọ̀wá ni ò ní mọ̀ wípé ẹ̀yin ọ̀wá ẹni tó wá mọ̀ pé mọ́mí náà ò wá dóò tọkọ yín bá gbọ́n ó mọ̀ bó sì lè exonerate yín ó mọ̀ bó sì lè yọ yín kúrò nínú irú wàhálà bẹ́ẹ̀ are you getting me ṣùgbọ́n ká sọ pé òtí ẹ̀yẹ́ ń kó nu wàhálà bẹ́ẹ̀ ẹ̀ wá jókòó ẹ̀rí ọkàn ńkọ́ ẹ̀mí mímọ́ ńkọ́ náà àwọn tó mọ̀ pé ẹ̀wà ńkọ́ ẹ̀rí gbọ́dọ̀ wí kó mọ́ bá lè wọ́n bá mọ̀ fi ti kóra wọn létí mọ́mí náà wà náà jókòó tó bá sì jẹ́ pàwọ́ alábàjókòó ní ìsìn ọ̀ràn ní ìṣòro ní o ìṣòro ní àníbi ẹwà agbede méjì lẹ́wà ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórúkọ Jésù ẹ̀ ní ṣiṣẹ́ ẹ sàmì dáadáa ògidì ọ̀rọ̀ rẹ o ẹ gbé mi ni ẹ gbọ́dọ̀ pòkòló ẹ gbé mi iṣẹ́ tó wà lọ́wọ́ yín pọ̀ ẹrù orí yín dẹ̀ wúwo ó wúwo a lè sọ pé kí díkìn o bu owó kan ní church o lè má tijú o lè má bù dọ́dọ̀ yín àwọn díkì kan wà tí wọ́n ní tìjú bẹ́ẹ̀ dóò ẹ̀ ń bá ní tìjú náà la fi jẹ díkì ṣùgbọ́n ẹ̀yin náà sọ pé ìlú láti ẹ̀ ń dá tèmi rè are you getting me mọ̀ kọ́kọ́ yín bẹ́ẹ̀ tèmi rè ẹ má sọ pé àpẹẹrẹ nù bó a ṣe náà lásán bí náà gbẹlẹ́ràn wà ọkọ mi ní jólẹ̀ ju gèlè sí ẹ má yí ọkọ ẹ má ṣe bẹ́ẹ̀ o ẹ má sọ dòrò lé o pọkọ mi ní ṣe o Ọlọ́run lẹ ń ṣe fún kì í ṣe ènìyàn tèmi rèé ẹ̀ẹ́dẹ̀tún ìgbà yìí lọ́dún ọmọ àjọ wọ́n mi náà bá ní dáná owó yẹn ọ̀gá o ẹ̀ ń tí ọ̀fẹ́ dá tẹ́lẹ̀ yà lọ wá tèmi wọ́n mi dáná owó yẹn wọ́n mi náà má ti dá tiwọn tàbí ẹjẹ́ ní ká máa jẹ́jẹ́ ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́jẹ́ wọ́n ní gbogbo èèyàn ń dìde ẹ̀yin lẹ́ẹ̀ dìde ẹ̀ á sọ pé báyẹn nìkan tó tiẹ̀ nígbò yàrá fẹ́ tó pé mọ́mí ẹ̀yin bó wà ní bí nǹkan sí ọ ni ọmọ tí ẹ gbọ́n ọmọ tí ẹ láyà o
anyway ntẹ́mi ọlọ́mọ fi fún mi láti ṣe máa ṣe mọ ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí ẹ má lé àwọn ọmọ àjọ sá mọ̀mọ́ pọ̀ ọmọ àjọ kan wà wọ́n burú I know but ẹ má lé wọn sá lọ́dọ̀ yín ẹ sì wà approachable and open to them at least to a certain extent kò so that tí wọ́n bá ní problem wọ́n lè wá sọ́dọ̀ yín tẹ́ ẹ bá dẹ̀ ti lé wọn sá ìṣòro ní o nígbà bá wá yá wọ́n wà máa gbóúnjẹ yín fajá lẹ́ẹ̀bà máa gbọ́ pé lọ́ọ̀dọ̀ ìyàwó pásítọ̀ míì wọ́n lọ́ọ́ gba mọ̀ràn irú ìyàwó pásítọ̀ míì yẹn tó bá jẹ́ èèyàn Ọlọ́run àwa ké sí yín pé mo rí sista Esther wọ́n sọ́dọ̀ mi fún gàbáyé àwa ṣẹ̀ máa sọ pé kí ló ń ṣẹlẹ̀ gan torí pé ìyàwó pásítọ̀ bá mọ ojú tó bá mọ tó ń ṣe ó yẹ kó lè pè kó sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n wá sọ́dọ̀ yín lẹ́ẹ̀bà tó máa bẹ́ lẹ́yìn ẹja pé tó ń gbójú ṣe yín ṣe kìtó sì yẹn nìkan ẹwà tó kọjú ìjà kọjú oró sí ọmọ ìjọ tó lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀ mi wọ́n lọ sọ́dọ̀ ìyàwó evangelist Toríọlá ó sọ fún mi rádà àdátẹ máa ṣe nù nǹkan tí ìjọ yín lójú ẹkú ni wá sọ́dọ̀ tí apẹfẹ gbàmọràn tọba wa kó ṣọ́ọ̀ṣì kí lẹ fẹ́ ṣe ṣe lọ́rọ̀ tó máa ń sọ ó lágbára o Ọlọ́run ó fi ṣe sàmì àmọ́ tí ń sọ̀rọ̀ tí ń bí inú kí ló bí hallelujah tí ẹ̀jẹ̀ rí yẹn ẹ̀jẹ̀ bínú ọmọ Ọlọ́run ìbínú sọ̀rọ̀ Ọlọ́run ìrẹ̀lẹ̀ ó tọ́mọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ àwọn èèyàn ọmọ òwò bẹ́ẹ̀ ṣe ń ṣe sọ́kọ yín gan tó jẹ́ pásítọ̀ abẹ́mọ̀ ẹ má ṣàgàbàgebè o máa forúkú méjèèjì kúnlẹ̀ fún jí o ọkọ yín ọ̀jọ́ yín lójú ìrẹ̀lẹ̀ nínú ilé àti nínú ìjọ respect everybody ẹ ra yín sílẹ̀ wájú àwọn alàgbà wájú àwọn díákónì wájú àwọn ọmọ ìjọ kan wà àwọn wulẹ̀ jọ ọmọ ìjọ ni wọ́n ju iná lọ́jọ́ orí Ọlọ́run ló gbógo fún yín náà ẹ mọ̀ pé pọ̀ tá a bá wà àdánwò ní àwọn tí wọ́n ju iná lọ́jọ́ orí tí wọ́n tún ẹ̀gbọ́n fún yín ẹlòmíì yóò tó bàbá fún yín yóò tó máa pè mami o nígbà tí wọ́n bu ọlá fún ẹ wàá bu ọlá àti ẹkù kọ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ẹ tọ́wọ̀ bá yẹ fún ẹ fún lọ́wọ́ ẹ tọ́wọ́ ẹ kẹ́ ẹ kúnlẹ̀ fún níwọ̀n àbá bó ṣe yẹ ọmọ Ọlọ́run bó ṣe yẹ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe pé kẹ́ ẹ fọ́ gàǹdì kẹ́ ẹ máa bá yín tó tó ẹgbẹ́ bàbá yín sọ̀rọ̀ because ẹ jẹ́ ìyàwó pásítọ̀ mo ti gbọ́ nípa ìyàwó pásítọ̀ tó gbá alàgbà létí tó ní wà you by the way nǹkan ṣí ẹni máa jẹ́ kó dá mà ìyẹn náà bá rọra fọ́ra bàbá ti rà ń lọ jẹ́ ẹ̀ ń tà àbá lè mú sí la fi lọ́nà lọ abẹ́ mọ̀ bẹ́ẹ̀ ìrẹ̀lẹ̀ so that ọkọ yín gan-an tẹnìkan in fact tẹnìkan bá fẹ́ gbógun tì ní church ààrẹ lómi tí ó dìde ogun sí rẹ níbẹ̀ pé rárá wà náà ọmọ jọ lọ́n bọ́ ọjà mọ́mí lọ́fẹ́ lọ́n sọ ilé nípa rẹ̀ láíláí ọmọ orí ẹ̀ tó jẹ́ ni ìwọ sẹ̀sẹ̀ dé ṣọ́ọ̀ṣì ni àkíyèsí yẹn bẹ́ẹ̀ o ẹ̀dẹ̀ ní síbẹ̀ wọ́n dẹ̀ mọ́ gbèjà yín ìrẹ̀lẹ̀ ní ìjẹ́ bẹ́ẹ̀ nàdá jẹ́ fún gbèdàgà ni kálukú náà máa sọ ẹ má sọ pé nìkan dòsì rì mọ́ yín o ẹ má sọ pé nìkan ló dòsì yín wọn fẹ́ràn mi hàn ṣe á ní fẹ́ràn yín wọ́n fẹ́ràn yín ẹ̀yin kẹ́ ẹ fẹ́ràn ara yín ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá ẹ sọ ẹ sọ̀rọ̀ afọ́rọ̀ púpọ̀ tí a ti gbọ́ Timothy kìíní orí kẹta ẹsẹ̀ 11 Jacob orí kìíní ẹsẹ̀ 26 ó ní ìsìn mímọ́ àti aláìlábùkù ní kọ́ńkálùkù rẹ̀ níjànú ẹ sọ̀rọ̀ afọ́rọ̀ púpọ̀ ìyàwó pásọ̀ ẹ̀mọ́ ẹ sọ̀rọ̀ nítorí nítòótọ́ ní ẹ sọ pé obìnrin torí ọ̀rọ̀ rodo gbogbo obìnrin generally ni ẹ̀yin yàtọ̀ láàrin obìnrin ẹ sọ̀rọ̀ afọ́rọ̀ púpọ̀ kí sí gbogbo ọ̀rọ̀ náà lẹ́ẹ̀ máa sọ fọ́ọ̀mù àjọ ẹ má fa ọmọ àjọ kan bọ̀dì gẹ́gẹ́ bí special friend tẹ́ ẹ máa sọ gbogbo tinú yín fún ṣe ẹ ti gbọ́ ẹ̀jẹ̀ kó àlùkò wà ikú ọ̀ níwájú yín is that clear ẹ sọ̀rọ̀ afọ́rọ̀ púpọ̀ ẹnu ìyàwó pásọ̀ máa ń mánu ni táàsì rí ìjọba tọwọ́ yín tú ẹ̀dáràn Ọlọ́run òmíràn ẹlọ́kàn títẹ́ you need a tender heart torí ọjọ́ ìbínú ọ̀sán fi pé baba ńlá nonsense bẹ̀ lọ́wọ́ ọmọ àjọ Ọlọ́run ti ṣe yín jẹ́ ẹ need a tender heart you have to possess a tender heart ọkàn títẹ́ because àwọn àjọ obìnrin gbọ́n ibínú o wọ́n bí nínú gbà kan tẹ́ jẹsẹ̀ mọ́lẹ̀ tẹ́ ẹ̀ bá ní ọkàn títẹ́ èpè ní ọ̀jáde lẹ́nu yín èpè ẹ̀ rírú ẹ̀ rí tí ìyàwó pásọ̀ bu èpè jòlẹ̀ mo ti rí ìyàwó pásọ̀ tó ní ọmọ àjọ lórógùn rí tó kù ní orógùn kó sáà lẹ́yìn ọkàn rẹ̀ ní ọ̀tẹ̀ ẹni tó máa jọ yẹn ṣe náà ò dáa ṣùgbọ́n orógùn kọ̀ lọ́kàn hallelujah yóò ṣe é ṣe fún yín o ẹ fi ọ̀rọ̀ délé yín sípò kìíní ẹ tọ́jú ọkọ yín àtọmọ yín first that's your first ministry àwọn máa sọ yín gbàtà bá dé couples meeting then ẹ máa fiṣẹ́ láwọn èèyàn lọ́wọ́
ẹ má di jack of all trades. Màmá wa lọ́gbọ́dọ̀ wà ń bẹ̀, màmá wa ní ọ̀bánizé ọjọ́ pé tọ́ ọ̀bà wá sí ń bẹ̀ ìlú odò agbóró lọ kò yẹ kó rí bẹ́ẹ̀. tẹ́ ẹ̀ bá wá sí ń bẹ̀ mọ̀ nǹkan ǹjọ́ kan ti wà tẹ́ ẹ̀ nìyí ń bẹ̀ mà rárá. sẹ́ẹ̀bẹ̀ kọ́ tẹ̀síwájú ni ẹ kàn tí ẹ jókòó ẹ fira yín sípò àgbà ẹ jókòó ẹjọ́ ọmọ àjọ ọmọ sí lọ nǹkan tó báyìí kẹ́ ẹ máa kí ẹ bá wọn dá sí ni kẹ́ ẹ máa bá wọn dá sí. Delegation of duty. You can't do everything. Be a leader, not a boss. Finally, ẹ ní tẹ́lọ́rùn. Ẹ má bọ̀kọ̀ yín kẹsẹ́ síjọ o. Àjọ tí ẹ tọ́jú wa, wọn ti ẹ̀ tuntun ẹ̀ kí wọ́n ṣe. Ẹ má jọ̀kọ̀ yín ọjà lè, ẹ má gbọ́n láti lọ ọjà lè, ẹ má gbọ́n láti kówó òjò jẹ o. Ẹ ní tẹ́lọ́rùn. Ọjọ́ ọ̀la ó dára. Tẹ́ ẹ bá ní tẹ́lọ́rùn ìrànlọ́wọ́ yín, ó lè tòkèrè wá. Wọ́n jẹ́ pé ìrànlọ́wọ́ jáde táwọn ọmọ àjọ yóò tiẹ̀ ní ọmọ bá sì rí ṣe bò. Yóò dà fún lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n dún bí ọ̀rọ̀ pọ̀, àwọn míì tó ti ń dúró dé wa. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Tájẹ̀tì lẹ jẹ́ ibi ẹwà léwu nípa ẹrù rí yín sì wúwo. Ẹ gbàdúrà fọ́nà lọ́wọ́ látòkè wá. Jésù ọmọ lóye láti bá ṣẹ́ ìránṣẹ́ yìí jẹ́. Gbogbo àwọn ojú tí ń wò yín kán lè rí sí rere. Kẹ́ ẹ lè jagun àjàyè. Kẹ́ ẹ má ṣubú dànù. Kọ́kọ́ yín ọmọ ti pàṣẹ yín rà kò bá. Mẹ́ẹ̀bá tí ẹ para yín mọ́ nítorí ohun mìíràn ẹ para yín mọ́ nítorí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ jẹ́ kọ́lọ́run gbóríyè fún yín níkẹyìn. Bẹ́ẹ̀ sì ń gbàdúrà á sì dá fún yín. Ẹ jẹ́ gbàdúrà fún yín. Lórúkọ Jésù ẹ máa ṣe. Orí yín ò ní burú. Lórúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ ò ní ti pàṣẹ yín bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ gbóríyìn níkẹyìn. Ní orúkọ Jésù Olúwa wa. Praise the Lord. Amen.